àtìyá rẹ̀ lọ́jọ́ tòní. Ẹni ó ní stéèjì yìí mo rí bá o. Àjíbọ́lá o. Ọ̀gá náà ti wá 50 like 20. Ọ̀rẹ́ Amọ́dà tó jókòó ti ọ̀gá rẹ̀. Ọ̀gá tí ń bọ́mọ rẹ̀ ṣọ̀rẹ́. Ọ̀gá tí ò bá ọ̀gá rárá. Alágbe tó ń fa alágbe lówó. Alágbe tó ń fa alágbe lówó. Bẹ́ẹ̀ alẹ́ kò dìde Pasuma ìwọ gangan lọ̀gá. Ìbá gbogbo ẹ̀gbá gorí tíátà tí ń bẹ nídòkó. Bàbá mi ti ń bá ní mọ́ dárúkọ yín lọ́kọ̀ ọ̀kan ò lè dárúkọ tán. Àmọ́ bàbá àwọn bàbá rí àwọn màmá tó ló tẹ ká àdúrà gbogbo wọn ni. Ìyá rẹ̀ mọ ìdòwú mo rí bá o. Màmá eréko. Màmá eréko ìyá wẹ̀rọ. Alájà gbogbo yín ni mo kí. Alájà Hasanat. Wùmí mo kí yín délédélé. Gbogbo ẹ̀yin àgbààgbà tó kù tí mo ti kí lóbìnrin. Ẹ forí jì mí o. Àdùnní mo rí gbà. Mo wá ṣèbà gbogbo ládéládé kí n tó tún lọ sọ́dọ̀ àwọn bàbá mi ọkùnrin. Torọ́kùnrin ló bí obìnrin. Aláàjì Adérelé bá mi ògbógbó kú lódò. Ọmọ nìdéwò. Ọ̀yọ́ bàbá yóò ní kó lórí kó má nìdéwò. Ògbógbó kú lódò lórí borí ọmọ kúrò nínú mi á. Tòròdè tí mo ní ìrọ̀rùn nígbàlẹ̀. Mo kí bàbá mi o. Èmi mo kí bàbá mi Abẹ́lálẹ̀. Asẹ́yìn àrọ̀kún ọmọ sẹ́rẹ̀ tí mo ní kíkan. Yorùbá lóró ókè, mo bá wọn dùn ní sàlẹ̀ sọ̀rọ̀. Mo kí ìyá mi Fàdíwèrè pè. Mo kí yín dé Àkọ́yì, mo kí yín dé Làjẹ, mo kí yín dé Kálẹ̀. Gbogbo ẹ̀yin bàbá tí ń bẹ níbẹ̀ ohun ìgbà mi ló ṣe. Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀ o. Ọjọ́ kan là wá lé ayé o, àǹtẹ̀. Ọjọ́ kan là ó lọ o. Ọjọ́ kan là ó lọ. Ìyá Ṣadé ti lọ o. Bàbá rẹ̀ ti lọ. Ìyá Ṣadé ti lọ o. Ìyá Bẹ̀ni ti lọ. Bàbá rẹ̀ ti lọ. Àdùnní o, bàbá Oríkì. Ọbabìnrin ogún àgbà Yorùbá bàbá mi ò sí láyé mọ́. Ìyá mi ti lọ. Gbogbo àwọn òkú wa tó wà lọ́rùn kọ́lọ́run ó forí jì wọ́n. Òkú olówó ọdún mẹ́ta. Òkú olówó ọdún mẹ́ta, òkú òtòṣì oṣù mẹ́fà, òkú ọlọ́mọ àti ìsìtúsí. Ẹ̀yin ọmọ ẹni ó lọ sọ́run ẹtí wọ́n mi níbí. Ẹ̀yin ọmọ òkè ọjọ́ o. Ọmọ òkè ọjọ́, òkè ọ̀dẹ̀dẹ̀, nílé ìfọ́kùnrin lójú o. Ọmọ akówó ra yé ẹlẹ́gẹ̀dẹ̀. Nílé ìfọ́kùnrin lójú, ọmọ akówó ra yé ẹlẹ́gẹ̀dẹ̀. Bàbá yín lábọ̀ dẹ̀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 . Bàbá yín lábọ̀ dẹ̀dẹ̀ tẹ́mọ sí lẹ́la ìlẹ́yìn. Àfi gbangba lé tẹ́mọ sí. Nílé bàbá tó bí yín lọ́mọ ni. Bàbá yín lẹ́kùn bí Fúlàní lẹ́sẹ̀ òkè. Bàbá yín lẹ́kùn bí Fúlàní lẹ́sẹ̀ òkè. Tí mo bá fẹ́ ra sílé olú ọdẹ tí ṣe lé ìyá yín. Èjì ní gbé ní ní ara àlágbẹ̀dẹ. Ọmọ awúni túnrin lọ. Àgbẹ̀dẹ mi ṣùṣù tí ń bẹ lọ́nà ti rè. Bàbá Ṣáàkì súná mi níbí. Èmi mọ̀ ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Òkè ọdẹ ní ṣe lé bàbá ní òkè ọdẹdẹ. Nílé wọn kùnú lójú ọmọ akówó ra yé ẹlẹ́gẹ̀dẹ̀. Níbẹ̀ ní ṣe lé bàbá ẹni. Wọ́n bá ṣe lé ìyá ẹyin ni. Èjì ní gbé ara àlágbẹ̀dẹ. Ọmọ awúni
àgbẹ̀dẹ rí tuntun síbẹ̀ lọ́nà tìrè. Ọmọ láti rí lágbó ni wọ́n já o nípa sí wẹ̀wẹ̀wẹ̀. Ni wọ́n jẹ́ nílé bàbá ẹni tí ò sí onílé àwòrókó, àìsí onílé àwòrókò, àìsí onílé àti pélépé ẹrú ṣáájú, ẹrú onílé nílábẹ́. Ìyá Ìjẹ̀bú lẹ́rí ni Ìjẹ̀bú, ọmọ adúmú bá dé, ọmọ adúmú ó tún gbàdì ẹyẹ, ọmọ aládìyẹ ògògò màgbà. Èyí ní ìpawọ́ ẹ̀yìn bí awọ́ tẹ̀gbẹ́ lọ́yọ̀ sí ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ kó má jẹ̀yọ̀ mọ́ ń ṣe ni òní lè ta ní níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè nìwẹ̀. Tí mo bá bẹ̀rẹ̀ ní ọkọ rẹ Àkúrẹ́ olóyè mẹ́kùn ní Jẹ̀báyà Àkúrẹ́ ní olóyè mẹ́kùn ọmọ olóbìnrin ìyá pé èdè ìdáná àlàkàn ìgbérí o àdámọ̀ tóbi ọmọ ẹ̀wọ̀ ẹlẹ́mọ̀ ẹ̀wọ̀ ẹlẹ́mọ̀ tóbi èrí o òye lóye o ọkọ rẹ̀ èé ṣàkúrẹ́ oko òye. Oyè mẹ́kùn ní ṣẹlẹ̀ àpọ̀tò bọ́ ọtúlé ẹ̀yìn ọmọ ará alágbẹ̀dẹ. Aláàjì Sáúdí Àwórì mo tún máa fi kábíyèsí lórí táyọ̀ bá ń bẹ níjòkó. Ó yẹ ká bọ̀wọ̀ báyọ̀ bá ní. Ó yẹ ká bọ̀wọ̀ fún ayájà fún ọ̀tọ́rìtì ẹ̀yìn olórí ìjàpọ̀. Ọmọ oníbà ẹkùn o. Olórí oníbà ẹkùn níbo lẹ wà rí. Ẹ jáde kiri yín o. Sáúdí o. Sáúdí Aláàjì Sáúdí bàbá àbẹ̀lú Sáúdí bàbá àbẹ̀ká Sáúdí olórí ilé Àwórì ní ṣẹlẹ̀ bàbá tó bí ní lọ́mọ. Olórí ìjàpọ̀ Àwórì ní ṣẹlẹ̀ bàbá ẹni. Ìyá àbẹ̀jì nàìjíríà o. Ọmọ àṣọ bẹ̀bẹ̀ náà rè o. Ẹ̀jẹ̀ ká lọ sẹ́gbà mọ́ ní ìṣàbí agbègbè àkàrà. Olùkọ́jọ́ bí ọmọ sáyé ìyí mú mi kíkọ́. Yorùbá lóòrò pé mo bá wọn dùn nísàlẹ̀ tán. Mo bá wọn dùn nísàlẹ̀ mu. Mo mú lọ́pọ̀ lóòrò mo fẹ́fẹ́ tàlùkù. Olórí ìjà òkè o. Olórí ọtọ́rìtì. Abẹ́ ìró olórí ọtọ́rìtì ó ti kú régé. Olórí ọtọ́rìtì. Àwọn ọmọ oníbà ẹkùn lẹ́yìn ẹ.